ń ronú sí ọ̀ya nísìn iye mọ́tì iṣẹ́ wo ni Adam máa ṣe. ọmọ sí i. ìwọ ńkọ́. mo máa rán ọmọ sí i. kí lẹ fẹ́ ṣe nísìn. èmi kí ni èmi kò máa sìn. ìwọ máa mí pọ̀ tán bá ti ṣe tán o máa mí pọ̀ ọ̀ya Adam sí káwọ́. Okay. Okay. Nísìn kí lẹ máa ṣe nísìn. Ama tí. Ọ̀ya ẹ ti pa. Adam tí. Jẹ́ kí Kamil tí. Tí ni mo yìn sọ pé kó tí mi pọ̀ jàre. Ọ̀ya tí. Tí dáadáa o. Nísìn. Ọ̀ya kí lẹ máa ṣe nísìn. Àmà mi pọ̀. nísìn. Ó ti dá. Ó ti dá ẹ wá gbé kalẹ̀ fún ọjọ́ kan àbọ̀jọ́ méjì. Tẹ́ bá ti gbé kalẹ̀ fọ́jọ́ kan àtọjọ́ méjì tó bá ti yọ oró sínú rẹ̀ dáadáa ìgbà yẹn la máa ṣe kíni. A máa mú ẹsẹ̀ òun ẹ sọ fáwọn yẹn pọ́ dàbọ̀ o eléyìí ni bí a ṣe ń ṣe kíni. Àgbo jẹ̀díjẹ̀dí yọ dàbọ̀ o. Ẹ káàárọ̀ o ṣáájú dáadáa tó ẹ ṣeun ta ló ṣe kí lélẹ́yìí tó wà wájú yìí. Àgbo jẹ̀díjẹ̀dí ta ló ṣe. àwọn abobo wa. Iṣẹ́ wo ni àgbo jẹ̀díjẹ̀dí máa ń ṣe. Ó máa ń pa kòkòrò ní ikùn. Máa pa kòkòrò ní ikùn irú kòkòrò wo. Kòkòrò jẹ̀dí. Kòkòrò jẹ̀dí ọ̀ya ta ló máa kọ́kọ́ mu tiẹ̀. Yakubu ya butiẹ̀ olóní kíá kama. Ó wà ń bẹ ṣe. Ọ̀ya díẹ̀ náà ni díẹ̀ fún kálukú díẹ̀ ọ̀ya. Sálámù. Ó ti dá bẹ́ẹ̀ ọ̀ya mu tiẹ̀ Yakubu. Èmi rí ní sùkúpà. Ó ti dá ọmọ dáadáa ọ̀ya Kamil ọ̀ya kú tiẹ̀ kíá Yakubu bú fún lóní kíá. Ọ̀ya ṣe kíá. Káì ó ti yọ dànù búsí yọ mọ́jọ́ ọ̀pọ̀ wúwọ́ lóòótọ́. Ó ti dá Yakubu ọ̀ya Kamil kíá ọ̀ya Kamil ọ̀ya ẹ mọ̀ sá Kamil ó bójú yẹ o so ni mo ta ṣe kíá Adam ló mu tiẹ̀ mọ́ ọ̀ya mu. You know you can be prosecuted for that. Mo mọ̀ kó wọn náà fẹ́ mu ń dá wa dúró yes ọ̀ya pàtẹ́wọ́ fún Kamil ọ̀ya rọ bùdíẹ̀ sí bùkún Yakubu ọ̀ya busi bá bóun náà busi. Ìyẹn mọ́ fún àgbo tẹ́lẹ̀ ẹ̀kún àgbo jẹ̀díjẹ̀dí tẹ́lẹ̀ ẹ̀kún ni gbogbo ó ti dá Yakubu ó ti dá púpọ̀ ọ̀ya olóhùn fẹ́ sí Adam lóhùn fẹ́ sí. Adam yìí ó ti kọ́ wọ́n ti mú jẹ̀dí lọ́dọ̀ gírámà ó ti tó Yakubu tó ọ̀ya yáwó bó ṣe mú. Ọ̀ya mọ̀ sá Adam wow ìbílẹ̀ làwọn ọmọ yóò gbàgà ó fìdí ìgò kanlẹ̀ gbàm ọ̀ya ìjà lọ àsìkò ilé ẹ̀kọ́ ni tó wà bí ọ̀ya pàdé fúnra yín ẹ sọ fáwọn ẹ̀pọ̀ dàbọ̀. Wọ́n ti sẹ́. Ọmọ Yorùbá lèmi o. Kindly subscribe to our YouTube channel Yoruba Pikin and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Bye. Ó dàbọ̀.